Master, how fees want to she? We just suffer already. I just suffer. Wọ́n fẹ́ wọ́n rọ ẹ̀yin DSS, ẹ̀yin Nigerian Army, àti ẹ̀yin Nigerian Police. Akẹ́kọ̀ọ́ èyí tó lóró, òun àjẹbà yìí o. Eléyìí tẹ́ ẹ ṣe ní Lagos State, tẹ́ ẹ mú jẹ. Àfẹ́ ní casualty ni o, kò ń ṣe pé kò sagbára o. Agbára wà. Agbára wà o, àfẹ́ ní casualty ni. Abẹ̀ ń ṣe eléyìí kán má ba kàwá kún oníjàgídí gàgan. Kán má ba kàwá kún adàlúrú. Òun ló jẹ́ ká fún yín ní ààyè, ká fún yín lọ látẹ ẹjẹ yẹn o. Ṣùgbọ́n eléyìí tí tàjọ kọ́wọ́ sí, àjọ máa ṣe fúnra wa ni o. Ṣùgbọ́n ìwo olówó tó bá rò pé bóyá kò kàn ẹ́ tó bá rò pé tó bá ṣẹlẹ̀ tán. Àráyè sàjáde lórílẹ̀-èdè Nàìjíríà ìta wà ẹ̀. Ẹ lè sá lọ, kò síbi tẹ́ fẹ́ sá lọ torí gbogbo bí la wà. Àfin tá yín lójú gbogbo bí la wà. Ìwọ́ tó bá dẹ̀ jẹ́ DSS tó mọ̀ọ́tráàkì wa. Ìwọ́ tó bá jẹ́ a ti súnkò gírí báyìí. Ìjọba Nàìjíríà á sọ pé ẹ jáwọ́, ẹ̀bà jáwọ́, ntẹ̀ wá di iṣu ewura, ẹ bá di akọ̀sùn. So bọ́dọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Kí lẹ̀ ń jà fún? Kí gangan la fẹ́ kí jíjọba àpapọ̀ ṣe báyìí? Kí wọ́n bá wa fi olóyè Sunday Igbòho. Because olóyè Sunday Igbòho ò kí ṣe wanted, ò kí sì ṣe àdàlúrú. Kò kí ṣe ẹ̀ṣẹ̀ ní kéyìí ó pè fún òmìnira fún ìran rẹ̀. Bàbá ń pè fún òmìnira fún ilẹ̀ káàárọ̀ òjíire ni. Because láti tí a ti láti láì rí adarí gidi láti darí Nàìjíríà tó sọ wá sí oko ẹrú so many years níbi tí a dé dúró lónìí yìí. A sí àjọṣepọ̀ tipátipá mọ́. Kí èyàn ó ṣe ìgbéyàwó gangan tí kò bá pé èyàn ó máa fẹ́ra rẹ̀ sọ wípé yìí ṣe mọ́. Kò kí ṣe ẹsẹ̀ láfi ṣe wá Nàìjíríà. Wá Nàìjíríà ò pé ọ̀dọ́, ó ti sọ wá di ìjàdùkú, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ di aláìníran, ọ̀pọ̀lọpọ̀ tó kàwé òrìṣẹ́ ṣe, sẹ́sẹ̀ wá lè yan bí ṣe pọ̀ ni. Olóyè Sunday Igbòho kò kí ṣe àdàlúrú, kò kí ṣe thugs, kò kí ṣe bandit, kì í ṣe pẹ́sẹ̀ ní kéyìí ó pè fún òmìnira fún ìran bàbá rẹ̀. A ṣe pọ̀ pẹ̀lú wọn mọ́, kò kí ṣe Boko Haram. Ẹ jẹ́ kí bàbá ó sinmi, owó mọ́ da bàbá láì mú. A dúró mẹ́ni ọmọ Yorùbá dúró ti Igbòho. Wọn ò lè rí Igbòho mú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló dìde ló ń sọ̀rọ̀ pé a ṣe pọ̀ mọ́. Àjọṣepọ̀ wo wà peaceful fún wa, kò pé wa ẹ ṣe pé wa. Is it that you like it or not? Yorùbá nation must stand. Wọ́n fẹ́ wọ́n pọ̀. Abẹ gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá. Nítorí pé àwa tẹ̀ ń jọba lé lórí, àwa náà ni ọmọ yín, àwa ọmọ
ọmọ Yorùbá. A dẹ̀ bí nígbà pé ìjọba lórí Haúsá, ìjọba lórí Fulani, a fi bá gbé nípa, a fi bá bá nínú pọ̀, wọ́n ti náà pọ̀ wá nílé lóko. So a fi dédé àsìkò ìbẹ̀ ọgbẹ̀yìn ọba wa kẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ gbogbo àwọn àpapọ̀ ọmọ Yorùbá àpapọ̀ àtàtà lápapọ̀. Kẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ bàbá wa Chief Sunday Igbohò Ṣa ò ní ẹsẹ̀ kan tó sẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ìjọba mùjẹ̀mùjẹ̀ bí kò kí ń ṣe pé àìnífẹ̀ẹ́ ọmọ Yorùbá dénúdénú òun ló fà á sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó fi ń fìyà jẹ àwátá jẹ́ Yorùbá báyìí. Tàbá wò dáadáa ẹ̀yin lọ́balọ́ba wa náà ẹ rí i pé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí ẹ rí i pé wọ́n ti rẹ́ Yorùbá jẹ gan. Wọ́n tún wá rẹ́ Yorùbá tà, wọ́n tún wá sọ pé àwọn fẹ́ máa rẹ́ Yorùbá dànù. Ìyẹn làwọn wá sọ pé tọ̀ àwọn wà nígbà o. So à ń bẹ ẹ̀yin lọ́balọ́ba ẹ̀yin bàbá wa orí àwọn ọmọ yín tẹ̀ ń jọba lé lórí náà lélẹ̀ ẹjọ́ àforí adébẹ̀wò yín. Tàbá lẹ́sẹ̀ kan ta ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ tẹ́fẹ́ fi bíbà mú wa ẹjọ́. Ẹ dáríjì wa, ẹ bá wa dá sí ọ̀rọ̀ bàbá wa Chief Sunday Igbohò. Ẹ má jẹ́ kọ́wọ́ ìjọba Nàìjíríà ó tẹ̀. A dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Benin Republic fún gbogbo ipa tí wọ́n kó lórí ọ̀rọ̀ bàbá wa Chief Sunday Adéyẹmọ Igbohò. Torí àwọn náà mọ̀ pé Chief Sunday Igbohò kò kí ń ṣe criminal, kò kí ń ṣe wanted. Wọ́n kàn fẹ́ ráìdì ẹ̀, wọ́n fẹ́ yan jẹ ni. So a dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹyìn. Tẹ́mi ṣe ń pè ọ̀rọ̀ mi ò ní pọ̀ ẹjọ́ ìjà tó lóye Sunday Adéyẹmọ Igbohò ń jà ìjà gbogbo wa ni ìjà wa mẹ̀kúnù ni. Àwọn olówó pé àwọn ọmọ wọn ti wà ń lò òyìnbó ìṣúkọ̀ tó lè ṣe wọ́n. Ìjà wa ni Sunday Igbohò ń pè bàbá yóò kí n ṣe kírímínà ẹjọ́ ẹ bá wa fi sílẹ̀ nǹkan kò gbúdọ̀ ṣé o. Sunday Igbohò lọmọ tó pọ̀ gan o. Tí nǹkan bá ti ṣe wàhálà ṣẹlẹ̀ ẹjọ́ o ẹ má lè kí kankan ṣe Sunday Igbohò abẹ yín ìjọba Benin Republic ẹ ṣe àdúpẹ́lẹ́wọ̀ yín ẹ má fi wọ́n fún bàbá kọ́ta mú o. Odò àgbẹ̀wà o kò ní gbọ́dọ̀ alẹ́ Igbohò Igbohò ẹ fún yẹ o. Ó fún gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá ní ilé àwa ọmọ Yorùbá àtàtà lápapọ̀ ní Igbohò kì í ṣe ọ̀daràn. Ẹ̀tọ́ Yorùbá ẹ̀tọ́ ìyá ẹ̀ ló ń jà fún. Mo wá pọ̀ yín gbogbo ẹ̀yin ìjọba Benin Republic àti gbogbo ẹ̀yin ọgá ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé ẹ já dìde. Ẹ má jẹ́ àfáfúnú ìjọba yìí ó níjọba Nàìjíríà má bàa pa á dànù. Torí àwọn Fúlàní ẹ̀yà wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń bá àwọn ọmọ wa sùn, wọ́n ń ba owó àìtọ́ lọ́wọ́ àwọn èèyàn wa. Ìjọba orílẹ̀-èdè ò rí nǹkan kan ṣe sí. Dípò èyí wọ́n túbọ̀ tún rọ wọn lágbára sí ni. Ṣùgbọ́n nígbà tó nìkan náà wo tó dìde pé nínú ẹ̀yà tòun pé ẹ̀yà tòun ò gbọ́dọ̀ máa jẹ̀yà. Òun ló tí Igbohò ṣe fún wa. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ lárò jinlẹ̀ láti rí ohun tí Igbohò ṣe gẹ́gẹ́ bí ènìyàn dáadáa tó fẹ́ràn ẹ̀yà ẹ̀. Mo wá ń rọ̀ wá mo ń fàsìkò ibẹ̀ yẹn yín ìjọba Benin Republic because inú mi sọ̀ dùn sí yín pé ẹ mọ ohun tó tọ́ ẹ̀dẹ̀ mọ ẹ̀tọ́ yín láti lè máa dáàbò bo ọmọ ìlú àti àwọn ọmọ ìlú mìíràn. Torí pé inú gbogbo wa ló dùn sí yín. Àwa bẹ̀ yín arọ̀ yín. Ẹ má fọ Igbohò lẹ̀ o. Ẹ jọ ẹ ṣàánú wa. Torí pé òun ni gbogbo wa ń wò. Ẹ wò ó sì láti ìgbà yín wá. Oúnjẹ wọn kò ṣiṣẹ́ ìlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ obìnrin gbogbo wọn ló do olóṣòwò. Àwọn ọ̀dọ́kùnrin gbogbo wọn ló bẹ̀ sí wùwà ìtọ́ngbà tí ò sóhun tó fẹ́ ṣe. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni tá ò pèsè iṣẹ́ fún ká wá ń dálẹ̀ bíi pé kò fẹ́ kàn án ṣe. Ṣé ẹ mọ̀ pé ìyẹn kù díẹ̀ káàtó. Mo rọ̀ yín mo bẹ̀ yín o ẹ̀yin ìjọba Benin Republic. Ẹ má fa Igbohò lẹ̀. Jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá wò wá káàkiri àgbára ẹ jẹ́ àdìde. Ẹ má jẹ́ àsùn mọ́. Ìwọ tó ń sọ pé òun pẹ̀lú ọba. Tó ń sọ pẹ̀lú ọba lo àpòkẹ́. Tó tí ò bá kẹ àwọn mọ̀lẹ́bí ẹ ti ń jẹ́ bí gbọ́. Tó bá kan ni tí ò wá kẹ ń gbọ́. Mo bẹ̀ wá ni mo rọ̀ wá ni o. Ó gba àwọn ọ̀dọ́ tá a jáde inú wa ò dùn. A ò dẹ̀ fẹ́ kí ìyá wa dé. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbi àsọ́rọ̀ àtẹ̀yìn tẹ́ wà káàkiri àgbára ayé ẹ dìde. Ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn abẹnusọ àwọn lọ́ọ̀yà tó dìde nílùú Benin Republic pẹ̀lú ìjọba wọn kíkó lè bá rí asylum seek. A ò ní ṣe lásán o. Yorùbá nation. Ẹ ṣe ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ló jáde lénìí láti sọ wípé àwọn wà pẹ̀lú olóyè Sunday Igbohò. Ohun tí wọ́n ń sọ náà ni pé
ki ijoba Nigeria ma so wi pe loye Sunday Igboro ajijagbara ni won pe kaka be eto awon omo Yoruba ni won ja fun won tun so wi pe loye Sunday Igboro ko nse odaran gege bi ijoba apapo ti pe won lodaran pe tori eto awon Yoruba ati iwa ipa tawon Fulani darandaran nse kaakiri lo je ki Olóyè Sunday Igboro ma ja fun eto ile Yoruba awon ile ati nkan mi lawon odo so kaakiri kaakiri won be ijoba ibile ipinle Benin wi pe ki won ma se fa Olóyè Sunday Igboro le ijoba apapo Nigeria lowo tori wi pe won gbagbo ninu ijoba apapo Nigeria ti awon ile ati nkan mi ni won so Táwọn kan bá ti ń sọ̀rọ̀ kan nípa yín pé kò da àwa ń jẹ́rí pé ẹ lè sọ́rú rẹ́ta gbangba kó pé ẹ jẹ́ni tó nífẹ̀ẹ́ sí bàbá wa ti Sunday Igboro ṣùgbọ́n à ń fi àsìkò yà fi ń rọ̀ yín bàbá wa Àkànbí ẹjọ́ ẹ lọ yí òun padà láti sin lọ ọlọ́run ní jẹ́ kórìtì ó gbóná mọ́ yín o àwa ọmọ bíbí ìlú wo eléyìí tẹ́ ń sọ yẹn àfaramọ́ a dẹ̀ ń fi àsìkò sọ gbogbo ọmọ káàrò òjìrí pátá pé eléyìí tí bàbá olúwo ń wíyàwó faramọ́ àwọn tó ráwé sí ọmọ àyèwò àwọn òkè sí ọmọ àyèwò bàbá wa ẹ dákun torí tọlọ ẹ bá lè gbé gbogbo àwọn ìgbésẹ ẹ bá lè gbé kẹẹdẹ mọ kí àsìkò yìí sì kẹ máa fi sọrọ dáadáa nípa Jimson Igboro is not a wanted, he's not a criminal. Ọkùnrin tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ fún abúlé òní ti wọ́n wá ìṣọ̀pá. Torí náà ni wọ́n ṣe dúró wípé ẹnikẹ́ni tí ó gba Sunday lọ́wọ́ àwọn níbi tí ó wà yìí kò sí ẹni lè gbà kúrò lọ́wọ́ àwọn àfi kí wọ́n fi Sunday Igboro lẹ́kọ́ máa lọ ilé rẹ̀ láyé àkàlàfíà. Ẹ wá wo o ẹni tó bá wá ní ọ̀nà bo ni ó gbé gbà bó ni ó ti ṣe kó tó di ọjọ́ méjì òní kò ní kíje. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló jáde káàkiri ilẹ̀ Yorùbá láti sọ wípé àwọn dúró ti Olóyè Sunday Igboro díẹ̀ nínú wọn la rí tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ káàkiri. Àdúrà tí wọ́n ń gbà ni pé kí ìjọba Benin má fa Olóyè Sunday Igboro lé ìjọba Nàìjíríà lọ́wọ́ torí wọn ò ní gbàgbọ́ nínú ìjọba Nàìjíríà. Kí wọ́n máa fi gbé wọn lọ ní kí ló dé àbẹ́wọ́n fẹ́ kí wọ́n máa pàṣẹ tí wọ́n fẹ́ kí wọ́n pàpọ̀ ṣùgbọ́n ní gbogbo ẹ̀yìn bàbá wa ẹ dìde o gbogbo ẹ̀yìn bàbá wa lọ́pàá ló bí yín mo kì ẹ̀yìn náà ti ń gbé gbèsè gómìnà wa gbogbo ẹ̀yìn gómìnà wa ẹ mọ̀ wo rẹ mọ̀ jù ó bàjẹ́.